ọlámilékan o Daniel ayọ̀mípọ̀sọmọ àkànbí òkú ọdún òkú àṣeyẹ kó rọdúnmọ́dún lọ́lá olúwa òní kúmọ́ bàbá àtìyá lọ́wọ́ lọ́lá olúwa òní dẹni àwátì Daniel ọlámilékan ayọ̀mípọ̀sọmọ àkànbí ó yẹ jẹ́nsárìyálé ìran bàbá tó bí ẹ lọ́mọ ìrùn àkókò nípínlẹ̀ Ondo ni mò ń wí ọ̀kan nínú ìdílé alárùbáríkà tí ń bẹ nínú àkókò nídìílé àkànbí torí wọ́n gbayì púpọ̀ ìwọ lọmọ wa mi ló yọ̀rùn àkókò onílẹ̀ òbí ọmọ ológun oríjọlóko ọmọ òkúta púpùpù jìgbìdìrín ọmọ ọlọ́run hehehe ńnà ṣe káàsì múrò dọ́rọ́jẹ́ lọ́nà ògò ọmọ arúgbìn mùsọ̀lá ọmọ ayẹyẹ mùsìjọ́ni ọmọ aṣòdìgbàlẹ́kàn Daniel ìyá tó bí ẹ lọ́mọ wọn lákùrẹ́ olóyè mẹ́kùnún ọmọ amúdàsílẹ̀ fogun ẹnu pani òmìsìlò ni wọ́n fi ń pẹ́ fún agada ni wọ́n fi ń pè ní nílé bàbá tó bí wọn lọ́mọ ọmọ elégbò ìsìn tí yọ bí òrè ọmọ abíbàjẹ́gẹ́dẹ́ ọ̀nà ọ̀tìn Daniel ọlámilékan o bó o ti sọdún yìí òní dẹni àwátì láwùjọ kó o lówó láyé kó o débi gíga nílé bàbá nílé ìyá kọlọ́run bó jẹ́ kó o dẹni àpèsìn Daniel ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráùsà ọdọọdún ni wọ́n rọ́mọbì lórí àtẹ kó o rọ́dún mọ́dún lọ́lá olúwa ìyá rẹ tòótọ́ àti bàbá rẹ akúrúyẹjọ onínúure àwọn ló pè mí tí wọ́n ní bẹ́ẹ̀ dá mùsùlùmí fáyọ̀.